Happy birthday to our father, Chief Kunle Ologundudu, the president of Ẹgbẹ́ Ìtẹ̀síwájú Akéwì. Torí tìlù lọ́jọ́ òní ẹ máa bọ̀ lọ́dọ̀ tèmi, mo fẹ́ kọrin ọpọlọ. Àtohùn, àtèdè, àtọ̀rọ̀, àtohùn, àtèwì. Ó yẹ wá gbèmí ọmọ Àyàntúnjí o, mo fẹ́ kí bàbá olóríire tí ṣayọrí kádùn rẹ̀ lókè pẹ̀. Chief Kunle Ologundudu, ìlà rẹ̀ mò kán ọmọ àtẹ̀lé òògùn égbè, bàbá kẹ́ẹ̀pẹ́ lọ́kọ́ ní kété. Ìbànújẹ́ ò ní fìgbà gbogbo kàn yín o, ẹ ṣàmì kẹ́ẹ̀gbé tó àmì mi. Bàbá ni bàbá ń jẹ́ kọ́, bàbá ni Kunle Ologundudu ṣe. Àrí àlẹ́ àbá àmú, bàbá tó tó bàbá náà ni Kunle Ologundudu ṣe. Tẹ́ ẹ bá rí Kunle Ologundudu ẹ má lé, tẹ́ ẹ bá lé Kunle Ologundudu ẹ má bá, tẹ́ ẹ bá bá Kunle Ologundudu ẹ má mú, tẹ́ ẹ bá mú Kunle Ologundudu ẹ má fi ṣe kankan. Ẹni tí ìrẹ̀lẹ̀ àlànà tí kókó dání, ó torí òògùn lásán o, ó fàyà ìjókòó. Bàbá tó tó bàbá ni Kunle Ologundudu. Ààrẹ mú gbogbo àwa Akéwì tá a wà lọ́wọ́lọ́wọ́. Ààrẹ Ẹgbẹ́ Ìtẹ̀síwájú Akéwì ni mò ń wí. Ìlà rẹ̀ ọmọ àtẹ̀lé òògùn èpè. Ọkọ̀ alájà, ìbànújẹ́ òní kọ̀ yín bàbá ẹ máa ṣàmì àṣẹ. Kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa kọ́rin kése. Ìbànújẹ́ òní kàn yóò ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àmì mi. Ilẹ̀ ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú. Kunle Ologundudu, gbọ̀ngúdú ọkùnrin ogun. Òde kílé kún tẹrútẹrú, òde kọ́dẹ̀dẹ̀ kún tẹrútẹrú. Bàmí Kunle Ologundudu, ààrẹ fún gbogbo Akéwì, Ẹgbẹ́ Ìtẹ̀síwájú Akéwì kárí ayé. Kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé, ọmọ onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ onífẹ̀ẹ́ Àwòrè. Ìwọ gangan ni ọmọ Oòduà. Bàbá ẹ ò ní má bànújẹ́, kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ lọ́kọ́rin kése. Ẹ ní dàrú káfẹ́ bíbára ẹ máa ṣàmì àṣẹ, àṣẹ ìṣàmọ́dún nínú owó, ọlá ire gbogbo, àìkú tí ṣe bá lé ọ̀rọ̀. Bàbá ọlá yẹn ti ń lọ sókè òní wálẹ̀ láéláé, ẹ máa ṣàmì àṣẹ. Gbogbo ipa ribiribi tẹ́ ẹ ti ń kó lóye wa dáadáa. Bàbá ni bàbá ń jẹ́ ní Kunle Ologundudu. Àjànàkú kọjá mórí ìtàn fèrè. Ẹni bá rí Kunle Ologundudu kákókò sọ̀pá àrí Kunle Ologundudu ká sọ̀pá àrí akọni. Akọni ni ọ́ nínú ọmọ Oòduà tó wà lásìkò tá a wà yìí. Kunle Ologundudu tó bàbá ṣe fún gbogbo ẹ̀dá ènìyàn. Happy birthday to you, long life and prosperity. Aṣọ́dúnmọ́dún ńláwọ̀ aṣọ́dúnmọ́dún, aṣọ́ròmọ́rò ńláwọ̀ aṣọ́ròmọ́rò. Àkànàmọ̀gbò oníṣàlàyé lẹ́gbẹ̀rún ọdún láyé, bàbá kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ lọ́kọ́rin kése. Ó wá dolú bàṣírí. Èpo atare ní bàṣírí atare, àṣírí ẹ̀yìn ò ní tú fáyé rí o, ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àmì mi. Bàmí Prince Kunle Ologundudu, ọmọ ọba nílà rẹ̀ kò kan ọmọ tẹ̀lé òògùn égbè. Àpèsè ìlà rẹ̀ kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ lọ́kọ́rin kése, àṣẹ ìṣàmọ́dún nínú ire gbogbo pẹ̀lú ìrọ̀rùn. Àìbámọ̀ wọ́n lè bí léèrè pé talẹ́ni tí ń kọrin wèsì tí ẹ̀yìn. Kìnìún Akéwì lèmi jẹ́, akọrinmọ Ìbàràpá náà ni. Ọmọ ọba Kunle Ologundudu ló ń kọrin pé ire gbogbo ni kó kalẹ̀ sí, kó kalẹ̀ sọ́ọ̀dẹ̀.